ọdún náà nù. Àwa kì í fàkókò ṣòfò nílé ọmọ Oyèsànyà ni. Òun ló ń ṣọjọ́ bí lónìí. Adéníkẹ́ ọ̀ka lọ kíkú ọdún. Rónìkẹ́ ọmọ Oyèsànyà náà ni. Oge ayọ̀mọ́ tó ti dé gẹ́gẹ́ bí ṣe tèmi. Bí mo kúkú ti Monday nìyẹn wá pé mọ̀ wọlé kí mọ̀ rọra. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́. Mo dé kùtùkùtù àìbí èjì òwúrọ̀. Èmi kì í fàkókò ṣòfò rárá. Mo dé pàpà bí èjì ìyálẹ̀ta. Èmi náà ni èmi gangan lèmi. Ayọ̀ Ọlọ́bànjọ́ ló ní mọ̀ bọ̀ ní gbàgede. Mọ́mì tó fún mi ló kúkú gbé mi dé lọ́jọ́ tòní. Ó ní wá bóun kábúrò òun tí ń ṣọjọ́ bí lónìí. Àbúrò gidi, àbúrò àtàtà ló rán mi sí. Adéníkẹ́ ọmọ Oyèsànyà mo ní o máa gbóhùn ẹnu mi ọdún ẹ lóde. Adéníkẹ́ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ọdún rẹ lóde o. Rónìkẹ́ ìwọ onífọdún èyí ṣàṣemọ lágbára Ọlọ́run ọba ọdọọdún ní láǹsọ lógúnlógún. Bẹ́ẹ̀ ni ọdọọdún ní láǹsọ lógúnlógún ọdọọdún nìkan sọ lọ́gbọ̀n ọdún onídé ká má ṣe rọ́mọbì lórí àtẹ ọdọọdún ló máa bẹ ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹ́nàwó ikú oníjọ́mọ gbà lọ́wọ́ rẹ̀ ìwọ fúnra rẹ̀ ó wà ní fàìsàn ló gbà lágbára Ọlọ́run èrè ọ̀hún wá dílé àwọn bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́ bí Bísí Ọ̀nàbànjọ́ ti fi rán mi sí ọmọ Ìjẹ̀bú ọmọ Èrè ìwọ lọmọ Ìkẹ́nẹ́ Ẹ̀rẹ́kẹ́ ọmọ Ìkẹ́nẹ́ Ẹ̀rẹ́kẹ́ níbi owó gbé so ìwọ lọmọ àfiwí fọṣọ ọmọ àfigbá ńlá buwọ́ ìgbà ńlá lẹ́yìn fi buwọ́ nílé bàbá rẹ̀ ọmọ tó ní kérò yàwó àbùnà ọmọ ajínigbé kùtùkùtù pinlẹ̀ ọ̀rọ̀ ọmọ adúrú bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ ọmọ adúrú mọ́sù padìyẹ jẹ́ Ìjẹ̀bú ni ọmọ Èrè níwà ọmọ aládìyẹ ògògò màgà tí fẹ̀yìntì ẹ̀yẹ bí àwọ̀ ọmọ onígbọ̀ngàn àjòjì ó gbọ́dọ̀ wọ̀ ọmọ mọ̀rẹ́yẹ mọ̀rọ́kò tó ẹ̀yẹ ti fò lọ ọmọ àfíjú Jẹ̀bú tí ń fọkàn ẹja pé nà ọmọ onílé ńlá ọmọ Èrè níwà ọmọ àfọjọ́ gbogbo dára bí Adéníkẹ́ ọmọ Oyèsànyà mo kí ọ Rónìkẹ́ òkú ọdún òkú ìyèdún o wá nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ lágbára Ọlọ́run ìgbàlẹ̀ rẹ̀ lẹ́ni àwọn olè rẹ̀ lẹ́ni ọmọ olè rẹ̀ lẹ́ni ó wá nífọdún èyí ṣàṣemọ láṣẹ Èdùmàrè mọ́mí tó fún mi lónìí máa kí ọ. Mrs. Ọ̀nàbànjọ́ náà ó wá ní mọ́ kọrin fún ọ wípé kò ní já ṣe mọ́ kò ní já ṣe mọ́ Rónìkẹ́ ọdún òní yìí kò ní já ṣe mọ́ fún ọ lágbára Ọlọ́run ọba àṣeyìí ṣèmí ìsinmi kò ní já ṣe mọ́ ọdún òní yóò ní fọdún eléyìí ṣàṣemọ́ Adéníkẹ́ ó wá ní sọ fún ọ wípé ìgbà ọdún kan ní fún ọ lágbára Ọlọ́run ọba àjọ̀dún ayọ̀ fún ọ. Happy birthday to you Adéníkẹ́ ọmọ Oyèsànyà.